ẹlẹ́bẹ̀ ni o mo kí gbogbo wọn nìyẹn rà ní gbogbo bí ẹ bá ti ní gbóhùn mi o ọmọ rírè o ọmọọba Adélékè Abolówótan Ògìdì ọmọ Ilé-Ifẹ̀. mo máa wí ìtàn kan, ìtàn kí mo máa wí ó sọ̀rọ̀ lórí àṣà, ó sọ̀rọ̀ lórí ẹdìyẹ, ó sì sọ̀rọ̀ lórí pẹ́pẹ́yẹ. àṣà a máa káàkiri, a máa wọ́mọdìyẹ kiri, ó wà lẹ́yìn ìyá rẹ̀ o, èsì lẹ́yìn ìyá rẹ̀ o, àṣà máa wà kiri. gbogbo gbàkàṣà bá mi gbìyànjú láti gbọ́mọdìyẹ, ìyá adìyẹ máa pakuru tì í. nígbà mìíràn àṣà máa rọ́mọdìyẹ gbé, nígbà mìíràn ènì rí gbé. ní gbogbo gbà kàṣà bá sì ti rọ́mọdìyẹ gbé, èsì méjì jẹ lára ọmọdìyẹ bẹ́ẹ̀ ṣe fún rẹ̀. níbi bá ti kó fún rẹ̀ jẹ ajú yòókù nù. lọ́jọ́ kan làṣà bá múra ló bá ròde. níbi dòde ohun àwọn máa jẹ kiri ló bá pàdé pẹ́pẹ́yẹ. níbi àṣà gbìyànjú wíhà ọ̀ní kó tiẹ̀ ṣe yìn gan kójú rẹ̀ tẹ̀yìn wọ́n gbé tiẹ̀ yóò lápò tiẹ̀ síwájú yìí jẹ́ kán wò ó. làṣà báyìí máa pakuru ti pẹ́pẹ́yẹ. bí ìyá adìyẹ ṣe máa ń ṣe ṣàṣà pẹ́pẹ́yẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe lómi wòran. ìgbẹ́ làṣà wí yóò dá kéèyàn máa gbọ́mọdìyẹ nítorí gbogbo ìmúra rẹ̀ gbogbo òun lè ṣe èjù bó ṣe mẹ́pà kúrú mọ́ ń lọ. ìṣùgbọ́n yìí omi wò sí i ké sọ̀rọ̀ yìí kíní kan mi gbénú rẹ̀. làṣà bá dẹ̀yìn lẹ́yìn pẹ́pẹ́yẹ àti ọmọ rẹ̀. sẹ́rí làbárí ọ̀rọ̀ mi ni wí ọ̀nìyàn bá mi sẹ̀ kó bá mi wí sóde yẹn ní mọ̀ dáa ọ̀nìyàn sẹ̀ kéwì sóde yẹn ló burú jù. ẹlẹ́mbẹ́ ni o èmi ọmọ rírè Ògìdì ọmọ Ilé-Ifẹ̀, ọmọ Ilé-Ifẹ̀ ni mí, Ifẹ̀ ní ìbàjẹ́.